ẹ gbọ́ ẹ̀yin olólùfẹ́ fújì tuntun ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ láàrin Wasiu Alabi Pasuma àti Sefiu Alao Adékúnlé Kàndóso ọmọ oko níbi tí wọ́n ti pàdé tí wọ́n jọ fẹ́ kọrin nílùú Abẹ́òkúta ni wọ́n ní àwọn ti bàbá oko ti Sefiu Alao wọn ò máa gbà kí Wasiu Alabi Pasuma kó wọlé. ẹ gbọ́ ṣe bẹ́ẹ̀ ni ẹ wo nǹkan ṣẹlẹ̀. oh no Wasiu Alabi Pasuma àtàdékúnlé Kàndóso Sefiu Alao wọ́n jọ fà á láàrin ara wọn ó dẹ̀ kí pọ́n bí ọbẹ̀ àpọ̀n ni. ẹ wo ẹ gbádùn fídíò yìí gan. ẹ má gbàgbé ẹ máa bá mi click lórí subscribe button, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi pín kó délé kó dóko. ẹ wá drop comment yín sábẹ́ comment section fídíò yìí bó ti ń lọ láàrin Pasuma àti Sefiu Alao. ó yá ẹ drop comment yín sábẹ́ fídíò yìí. ẹ má gọṣẹ́ yẹn. ẹ má forí òtòlò wẹ́tà tí ò lo. orin bàbá orin ìlú bàbá ìlú Sefiu Alao àti Wasiu Alabi Pasuma. ẹ wo nǹkan ju nǹkan lọ. ẹ má bá mi drop comment yín sábẹ́ comment section fídíò yìí. ẹ sì má gbàgbé ẹ má bá mi like, ẹ má bá mi share, ẹ bá ń pín o kó délé kó dóko. ẹ ní ìròyìn gbósọnù bí ò ṣe bí ọmọ lágbà lọ́wọ́ Ọlọ́run ọba mi.